òjò ṣàyànú agbára láti ọ̀run. Àbá. Jẹ́ kó rọ̀ sórí iṣẹ́ wa. Òjò ṣàyànú agbára láti ọ̀run. Jẹ́ kó rọ̀ sórí ayé wa. Bí ìwọ bá ní ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀, dandan ni kí òjò iṣẹ́ ìyanu rẹ̀ ó rọ̀. Torí náà, ìrìn àjò ẹ̀mí tó ń ti gbésẹ̀ ìgbàgbọ́ pẹ̀lú iṣẹ́ ìyanu agbára Ọlọ́run. Olóṣù méjì míì tún rèé tí wọ́n pe àkọlé rẹ̀ ní òjò iṣẹ́ ìyanu agbára láti ọ̀run. The divine rain power of miracles. Ó yá gbogbo ènìyàn ẹ máa bọ̀. Ẹ jẹ́ àjọ fàkókò wa bá Ọlọ́run dòwò pọ̀. Kọ́sàn ayé wa bẹ̀rẹ̀ sí sun dídùn kọ́dún tó parí. Kípè níjà ayé kó wa bẹ̀rẹ̀ sí rìnrìn àrèmọ́ bọ̀. Nítorí Ọlọ́run alágbára ló ní kí gbogbo ẹ̀dá wa bá òun pàdé fún odidi ọjọ́ Thursdays 9 àti ọjọ́ Sunday 9 nínú ìjọ CAC Anointing with Fire Prayer Ministry Center of Blessing tó wà ní number 4 Abraham Esomo Street off Adehan Road Adetola bus stop Ojokoro Ìjà Ìlẹ́kọ̀ọ́. Níbi gbàǹkọ́gbì ohun àkànṣe ètò tọ́ba ṣẹ̀dá ti lù ló ń tẹ̀ gbìyì láti dá ìkólọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá padà mú gbogbo májẹ̀mú ohun ìlérí rẹ̀ ṣẹ láyé èkó wa. Ọjọ́ Sunday 27th of August ní gbogbo ètò bẹ̀rẹ̀ títí di Thursday 26th of October 2017. Ẹ má gbàgbé pé ní gbogbo ọjọ́ Sunday láti Sunday 27th of August till Sunday 22nd of October aago 6 títí di 9 òwúrọ̀ ní ìsìn yóò máa wáyé ní gbogbo ọjọ́ Sunday mẹ́sẹ̀sán. Bẹ́ẹ̀ tí ètò ọjọ́ Thursdays mẹ́sẹ̀sán yìí láti Thursday 31st of August títí di Thursday 26th of October 2017 yóò máa wáyé láago 9 òwúrọ̀ títí di 12 ọ̀sán. Wò ó má jẹ́ kí n tàn ọ́ o léyìn tàbí o léyìn wàá rẹ́rìn ayọ̀ o lẹ́sẹ̀ tàbí o lẹ́sẹ̀ wàá jíjú ọpẹ́. Ìrìn àjò ìmùlẹ̀ pẹ̀lú àdúrà tó nínánú pẹ̀lú Ọlọ́run fún odidi Thursday 9 Sunday 9 akọ́dà ayá yọ sí ọ ní gbogbo ọ̀nà pẹ̀lú ìyanu. Ọ̀pọ̀ olórin ẹ̀mí ló ti ń gbáradì pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tó nínánú. Prophet Peter Oníwìndé, Prophet Gabriel Akórewọ̀lú, Prophet Joel Oyèbọ̀dé, Prophet P.A. Ìsíjọlá, Prophet M.O. Ọ̀ṣínúbi pẹ̀lú àwọn ajínrere evangelist lọ́lọ́kan òjọ̀kan. Olùgbàlejò ní bàbá wa nínú Olúwa Prophet S. Michael Adéfisóyè. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 0803 462 8479 tàbí 0802 203 5389. Òjò iṣẹ́ ìyanu agbára láti ọ̀run ìwọ náà máa bọ̀. Kó jẹ́ rọ̀ sórí ayé rẹ. Hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọmọ àti ní ayé àlàáfíà. Orúkọ mi ni Prophet Michael Adébísóyè láti ní ìjọ CAC Anointing with Fire tí a wà ní last bus stop Ọlánìyàn Abúlé Ẹ̀gbá ní ìlú Èkó. Mo kí gbogbo èèyàn mọ́nà pé àkùdédé àkókò sálàáfíà ní àkójọ mẹ́ta. Mo ń fi àkókò yìí pé gbogbo ènìyàn sí ìpàdé àdúrà Thursday 9 àti Sunday 9 nínú ìjọ CAC Anointing with Fire tí a pè àkọlé program yẹn ní odò iṣẹ́ ìyanu agbára láti ọ̀run. Sunday yẹn bẹ̀rẹ̀ ní Sunday on the 27 oṣù kẹjọ sí Sunday on the 22 oṣù kẹwàá, Thursday on the 31st oṣù kẹjọ sí Thursday on the 26 oṣù kẹwàá. À ń pè gbogbo èèyàn sí ìpàdé àdúrà yìí láti wá gbàdúrà. Ohun tí àkọlé program yẹn dá lé lórí òun ni a pè ní ìgbésẹ̀ ìyanu agbára láti ọ̀run. Púpọ̀ wa ni a ò gbàgbọ́ wípé Ọlọ́run máa ń ṣe ìyanu àti pé púpọ̀ wa la ò gbàgbọ́ wípé ìyanu Ọlọ́run ṣe ìdí ọ̀dọ̀ kan náà. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Jésù oníṣẹ́ ìyanu sí nǹkan tí ò lè ṣe, ó máa fi àánú bẹ̀ wá wò. Inú Mẹ́rì orí 11 ẹsẹ̀ 9 Bíbélì wípé àwọn àdàlù yẹn dàpọ̀ pẹ̀lú ọmọ Ísírẹ́lì náà gbogbo wọn jùmọ̀ pariwo kí ni wọ́n ń pòǹgbẹ́ fún. Wọ́n ní sọ fún Mósè pé àwọn fẹ́ jẹran. Ẹ̀yin náà imagine ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ni Ọlọ́run ti ṣe láàrin ọmọ Ísírẹ́lì, síbẹ̀síbẹ̀ ó ń ṣe òǹgbẹ. Wọ́n jẹ́ ọ̀yà ọ̀lẹ́nu wípé òǹgbẹ ò lè tán láyé títí Jésù lọ fi. Náà ẹnìkan ṣoṣo tó wá ní agbára láti tán òǹgbẹ ayé ènìyàn náà ni Jésù Kristi. Náà ó ń pe gbogbo wa bí àwọn mẹ́sẹ̀lì ṣe sunkún yẹn pé àwọn fẹ́ jẹran. Wọ́n ní oúnjẹ tí àwọn ń jẹ yẹn ó ti sú àwọn. Kí ni ayé rẹ̀ ń kó gbẹ fún? Òun wá ọmọ, ó ti ṣègbéyàwó for long years, ó bímọ. Ó túmọ̀ sí pé ìfọ̀kànbalẹ̀ ò tí ì sí fún ẹni yẹn. Ó wà nílùú òyìnbó, òun kò ń gbẹ fún ìgbélú. Ó túmọ̀ sí pé ìfọ̀kànbalẹ̀ ò tí ì sí fún ẹni yẹn. Ipò gíga, promotion, ẹlòmíì kàwé kò ríṣẹ́, ó ń kò ń gbẹ fún àwọn nǹkan yẹn. Gbà mí gbọ́, Jésù Kristi ní agbára láti pèsè ohun tí òun kò ń gbẹ fún yẹn. Bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe ké yẹn, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe dá wọn lóhùn. Nígbà tó dé ẹsẹ̀ 31 yẹn, ó ní afẹ́fẹ́ kan sì ti ọ̀dọ̀ Olúwa jáde lọ. Ó mú àparò láti inú òkun wá, ó sì dà wọ́n sí ibùdó bí ìwọ̀n ìrìn ijọ́ kan. Praise the Lord. Ọlọ́run lo agbára ẹ̀ láti darí àparò
sí ibùdó ọmọ Ísírẹ́lì tí wọ́n ń sun ẹkún. Let me tell you something, kí ló ń sunkún fún gan? Èrò ọkàn ẹni pé Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run àpòsù Ayọ̀délé Babalọ́lá, Ọlọ́run Samson Àkàndé bàbá Àbíyìnlẹ́dẹ́, Ọlọ́run David Olúlànà Babájídé Ńlẹ́sà, oníṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ó lóun sì ní agbára bí òun ti máa ń ṣe ńgbà yẹn, òun fẹ́ ṣe bẹ́ẹ̀ nínú ayé rẹ̀. Olúwa lòun fẹ́ fún ẹ lọ́mọ, kò ní ṣe pẹ̀lú ìgbà tó ti ṣègbéyàwó. Olúwa lòun fẹ́ pèsè ọkọ fún ẹ. Olúwa lòun fẹ́ gbàwé ìgbélú fún ẹ. Ọlọ́run lòun fẹ́ rìlíìsì iṣẹ́ rere fún ẹ. Ó lòun fẹ́ gba promotion fún ẹ. Now ìjì kan ló jà lọ́jọ́ sí tó darí àparò wọn fún ọmọ Ísírẹ́lì lálejò tí wọ́n fi jẹ ẹran tí ẹran sì yọ mú wọn. Irúṣẹ́ ìyanu bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ ṣe nínú ayé. Ohun tó ń pòǹgbẹ fún yẹn Ọlọ́run fẹ́ ṣe. Ó fẹ́ rìlíìsì ẹ̀ fún ẹ. Ó fẹ́ pa ẹ́ lẹ́rìn ayọ̀. Ó fẹ́ rìlíìsì ọwọ́ agbára sínú ayé. Olúwa fẹ́ wò ọ́ sàn nínú àìsàn tó wà. Olúwa fẹ́ tú ọ sílẹ̀ nínú ìdè ayé tó wà. Gbìyànjú láti attend the program yẹn torí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ojúkorojú ó fẹ́ ṣẹlẹ̀ mẹ́. Níbi tí Ọlọ́run ti ń lo àwọn wòlíì rẹ̀ láti tú àṣírí ogun ayé àwọn ènìyàn. Gbọ́, kò sí ogun tó ń jà ọ́ láyé tí Ọlọ́run ò ní agbára láti já ọ gbà lọ́wọ́ ẹ̀. Bíbélì sọ nínú ìwé Hósíà orí 8 ẹsẹ̀ 3, ó ní nípasẹ̀ wòlíì kan la mú Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì. Ọlọ́run fẹ́ lo àwọn ikọ̀ àti ìríjú Ọlọ́run tí Ọlọ́run ti gbé wọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run nínú ayé wọn láti tú ọ sílẹ̀ nínú ìdè àti àjàgà wàhálà àti ìdààmú tó wà. Torí náà ó ń pè ọ́ máa bọ̀ lọ́dọ̀ rẹ̀. Ìpàdé àdúrà Thursday 9 yìí, Sunday 9 yìí, torí rẹ̀ ni Olúwa ṣe gbé kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ bí ìpàdé àdúrà ló ti lọ tó dàbí ẹni pé kò sí ìyanu, ṣùgbọ́n Jésù oníṣẹ́ ìyanu ní kí n pè ọ́ pé kó o máa bọ̀. Òun fẹ́ fi àánú bẹ̀ ọ́ wò. Ó lóun fẹ́ tú ọ sílẹ̀. Ó lóun fẹ́ já ìdè. Ó lóun fẹ́ já ẹ̀wọ̀n àti àjàgà tí ayé fi bù ọ́. Má rora rẹ pé kò tí ì tán, igi tí ń bẹ lórí rẹ sì máa sọ padà. Ipò tó wà yẹn náà ni Olúwa fẹ́ fi ìyanu bẹ̀ ọ́ wò. Ó fẹ́ gbé ọ dé. Let me tell you something. Before ending of this year 2017, Olúwa ní sọ fún ọ pé ìwọ náà máa lẹ́rìí. Olúwa ní ìwọ náà máa kọrin ọpẹ́. Olúwa ní ìwọ náà máa yan lógo. Bó tilẹ̀ jẹ́ pé ìrètí rẹ ti pé, but máa bọ̀ lọ́dọ̀ Jésù oníṣẹ́ ìyanu. Kò ní Ọlọ́run lára láti bú ọmọ Ísírẹ́lì lágbègbè. Now kò lè ní Ọlọ́run lára láti rìlíìsì ìyanu fún ẹ. Kò lè ní Ọlọ́run lára láti tú ọ sílẹ̀. Kò lè ní Ọlọ́run lára láti já ìdè àti ẹ̀wọ̀n àti àjàgà ogun tó wà ní ayé ẹ̀. Ìwọ ni kó o máa bọ̀. Jésù ń pè ọ́ báyìí. This is a special opportunity for you. Máa bọ̀ lọ́dọ̀ rẹ̀. Oníṣẹ́ ìyanu ni. Ó ń tú ní sílẹ̀, ó ń gbà ní là, ó ń wo ní sàn, ó ń fúnni lọ́mọ, ó ń pèsè iṣẹ́ fúnni, ó ń lànà fúnni. Èmi ò mọ̀ ìgbà tọ́nà ti di mọ́ ẹ o. Èmi ò mọ̀ tó ń là kọjá. But ẹni tó rán mi tó pọ̀ nípa àti agbára, ó ní òun ṣe tán, òun fẹ́ fi ìyanu bẹ̀ wò. Bí Ọlọ́run bá rán ẹyẹ ẹ̀wù láti bọ́ Èlíjà létí odò lọ́jọ́ sí, Olúwa ló fẹ́ rán ìrànlọ́wọ́ sí ọ ní ìkórìtà tí ìrètí rẹ ti pin, tí ipá rẹ ti pin, tí ọgbọ́n rẹ ti pin, tí ìmọ̀ rẹ ti pin. Ó lóun fẹ́ yà ọ́ lẹ́nu. Ó fẹ́ gbàdúrà fún ọ. Ẹ di ojú yín. Gbọ́ mi dáadáa. Mo rán àṣẹ sínú ayé rẹ bó ti gbọ́ mi. Ọwọ́ kan ń bẹ nínú ayé ẹ tí kì í jẹ́ kí ìyanu ó wá ọkàn. Lórúkọ Jésù Kristi, ọwọ́ yẹn kó gbẹ. Ègún ìran tó wà lórí ẹ tó ń tako ìyanu, lórúkọ Jésù, ègún yẹn kó parẹ́. Pẹpẹ òkùnkùn ilé ibi ẹ ti bí ọ tó dúró ti ayé rẹ tó ń dá ìyanu dúró, agbára Olódùmarè kó wo pẹpẹ yẹn. Jẹ́ fún ọ ní prayer point kan yìí. Ìwọ fúnra rẹ pariwo bó ṣe ń wò mí. Ẹ̀yin pẹpẹ òkùnkùn ilé bàbá mi tẹ́ ẹ pàgọ́ ti ayé mi tẹ́ ẹ ń di ìyanu lọ́wọ́, ẹ wọ́lù rẹ̀. Bíbélì wípé òkun yọ sá, Jọ́dánì padà sẹ́yìn, òkè náà fò bí àgbò àti òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Akọ́pẹ́ wárìrì wọlẹ̀ níwájú Olúwa, níwájú Ọlọ́run Jákọ́bù, ẹni tó sọ àpáta di adágún omi àti òkúta ìbọn di orísun omi. Akọ́pẹ́ àwọn orílẹ̀-èdè yí ọ ká. Lórúkọ Olúwa ìwọ pa wọn run. Wọ́n yí ọ ká ní tòótọ́, lórúkọ Olúwa ó pa wọn run. Wọ́n yí ọ ká bí oyin àsì pa wọn run bí iran. Lórúkọ Olúwa ìwọ sà pa wọn run. Mo rán àṣẹ sínú ìpín rẹ, sínú ìṣẹ̀dá rẹ, sínú àyànmọ́ rẹ pé gbogbo àwọn ogun tí ayé fi ń bọ́ rìnrìn àjò
tí ò jẹ́ kí ìlérí ọ̀ṣẹ́ lórúkọ Jésù ọwọ́ yẹn kó gbẹ. Mo gba kọ́kọ́rọ́ lé Dáfídì mo fi ṣílẹ̀kùn yẹn lórúkọ Jésù Kristi torí pé àkọ́rí pé àmì wọ̀nyí ni wọ́n mọ̀ bá àwọn tó bá gbàgbọ́ lọ. Mo ṣí gbogbo ilẹ̀kùn àṣeyọrí, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìrànlọ́wọ́, ilẹ̀kùn ìgbédìde, ilẹ̀kùn ìgbéga tí ọ̀tá ti mọ́ lórúkọ Jésù ilẹ̀kùn yẹn kó ṣí. Bí o ti ń gbọ́ mi yìí ọ̀run fa ọwọ́ rẹ sókè, afa ayé rẹ sókè, agbé ọ dìde, ìrànlọ́wọ́ dé, àánú dé, ògo dé, òun rere gbogbo tó jìyà fún tí ọ̀tá gbẹ́sẹ̀ lé lórúkọ Jésù àrìlíìsì ẹ̀fún ẹ. Gbọ́ mi dáadáa láti òní lọ kò tún sí ilẹ̀kùn àánú kankan tí ọ̀tá ọ̀tọ̀ lórí ọ̀fẹ́ àti tìǹú ayé rẹ mọ́. Ọlọ́run rán ìjì àti afẹ́fẹ́ ní láti inú òkun, ó darí àparò sí aginjù láti bú ọmọ Ísírẹ́lì. Áńgẹ́lì Olódùmarè ó darí ire wá bá ọ, kó gbé ìrànlọ́wọ́ wá, kó gbé kọ́ńtrátì wá, ó máa finú ṣoyún lórúkọ Jésù, ó fẹ́ yẹ gbọ́mọ kan. Bí Olúwa ti bí àti bí ẹ̀mí rẹ̀ ti wà, ìlú tó wà yẹn wọn ní dìpọ̀ tẹ́mẹ̀ níbi gbogbo tá a ti lórí ọ̀fẹ́ àti wòmí lórúkọ Jésù. Ìyanu Ọlọ́run wà kàn Jésù Olúwa wa àmín. Má gbàgbé ìpàdé àdúrà Sunday 9, Thursday 9. Now Sunday yẹn bẹ̀rẹ̀ ní aago 6 ìdájí sí aago 9 àárọ̀. Thursday yẹn ó bẹ̀rẹ̀ ní aago 9 àárọ̀ sí agogo 12 ọ̀sán. Òjò iṣẹ́ ìyanu agbára láti ọ̀run ó fẹ́ rọ̀ lé ọ lórí. Má gbàgbé o, Thursday yẹn ti bẹ̀rẹ̀ báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ti wá gbàdúrà, wọ́n sì ti ń gba ìrì ayé wọn. Ó ti bẹ̀rẹ̀ ní Thursday on the 31st oṣù kẹjọ, ó sì máa parí sí Thursday on the 26th oṣù kẹwàá. Sunday yẹn ti bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀ ní on the 27th oṣù kẹjọ, òun náà máa parí sínú oṣù kẹwàá. Máa bọ̀ lọ́dọ̀ Jésù oníṣẹ́ ìyanu. Ó ń pè ọ́ báyìí, ó lóun fẹ́ fi ìyanu bẹ̀ ọ́ wò, ó lóun fẹ́ ṣí ọ̀run àánú fún ọ, ó lóun fẹ́ gbé ògo rẹ dìde. Kí ló ń dúró ṣe? Jésù pè ọ́. Mo gbàdúrà fún lẹ́yìn tó wò mí lónìí, o tó ń wọnú ogun mọ́ bí mo ti sọ, àṣẹ ti bò. Jésù Olúwa wa àlàáfíà.